Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe e hete. Facetv Muswobi. And
dry pupo. Ohun to nuje ke mi ati o gba ti ara wa yan yan. True baba laafin oyo ni. Masallah. Odo baba laafin. Lati tun a to ko papo dada. Tori pe yan omo yan e sumo yan le bi so pe nikan keferi. Allah. Eyan me lo da mo. Emi o ba sumo laafin. Awa laafin ti awon eso logun alagbara ni won. Allah. A le peru won logun alagbara ni won. Ngba ti se be debe yo pe kini kan wo fe ba eto. E me ni te so nipa yi. Allah. Iba gani ada. Ele omo kini kan daju lodi. Esi o ma da ogun awon eyan yi loju. Bo ti le ko mo muna to ko muna to Olohun o. Allah. Bo ti le ko mo muna to ko muna to Olohun. Bo ti le ko ma sa to. E ma fi Olohun le. E ma fo Olohun se. Awon eyan ka wa won ni okun sugbon iya je won. Lata tori pe okun ni won ni mo ninu mimo. Inu mimo ti mo ni ni fi iya je won. Inu mimo si je ni. Yoruba ni ba lokun ado ba lepero ado baba ti ninu mimo asan ni tori inu mimo je ni ojo okun ohun to mu ti ewe ma sun ohun to mu ti ewe nbe ohun to mu ti ewe nku. Allah. O wa fi inu mimo kun aye re. O fi inu mimo kun aye re. O fi gbagbo Olohun kun aye re. O fi gbagbo Olohun kun aye re. Nibo lo so ka. Ibo lo so ka. E denu yon mo, e jokan yon mo, e kwi Olohun lori gbogbo kan. Awon eyan wa t'Olohun da o, iyen lo je ka ma mo ti won pe ni orisa. Tori eni yo ti ori ba ti sada. Ohun ni won pe ni orisa. Afokun Olohun. Eni ti ori sada, a mo pe eyan bi ti wa ni but our exceptional. Eni ti ori re sada. Ohun ni won pe ni orisa. Iwanu. Bakan na lari osun ma mo pe e wo awon anabi Olohun, awon prophet. Tori ti o ba pe lori ohun la seda. Ede wa ni yo ba nigba mi lo je ka won to ti gba Olohun jesi lo. Won ma pe awon word ni o ba kan ni ewo. Àwọn kan ti bá ẹ̀sìn débi pé tẹ bá ní Olohun ọ̀sà ni wọ́n kẹ́ mọ́ sọ bẹ́ẹ̀ fáwọn ẹ sọ pé àlá ọ̀sà ni. Wọ́n bá ẹ̀sìn débẹ̀. Ẹ mọ́ sọ pé ẹ fẹ́ lọ kí wọn mọ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ fún salat. Èdè yẹn dà wá láàmú púpọ̀. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa gbé gbági. Ẹni orí sàdá Olohun náà sọ pé èmi ni mò ń da yín o wọ́yà kàtá. Wọ́yà kàtá wà rọ́bùkà yàtọ̀ lùkúmà yàtọ̀ wọ́yà kàtá rú. Máàkà náà la òmùlé bí a rú. Olohun èmi mo da yín o ṣùgbọ́n mo tún wá sa àwọn kan dá. Àwọn Olohun sàdá tí orí sàdá yẹn ni wọ́n ń pè ní òrìṣà. Àyà kún un là. Ọ̀rọ̀bùkà yàtọ̀ lùkúmà yàṣà wà yàtọ̀ dàrú. Àwọn yẹn èèyàn bẹ́ẹ̀ irú ìwé èèyàn bẹ́ẹ̀ ni ààrẹ ẹ̀wù yìí èèyàn ti ń bẹ kọ́lọ́hún tó rí sáfù sí ti fún yín. Orí lọ sàyídà. Èmi náà ti ń sọ̀rọ̀ yìí. Orí sà lèmi náà yóò bá ní pè wọ́n lórí sà. Ẹni orí ṣe ní èèyàn tó wà exceptional ní jẹ́ orí sà. Tẹ bá lọ kàtà dáadáa látòrí òdu àti edé ní ọ̀rọ̀ míràn aláàfin àkọ́kọ́ ni tó edórí àjàká tẹ dáláàfin tó edórí aláàfin sango. Èèyàn ni wọ́n but wọ́n ní àwọn ẹ̀bùn kan Olohun máa fún yàn lẹ́bùn tí kì í wo ẹ̀sìn. Olohun máa fún yàn ní ẹ̀bùn tí kì í wo ẹ̀sìn. Àwọn èèyàn míì wà tí ọba tí ì mú ọtí nísìn. Kò ní rìnà. Kò ní sún òkú. Ṣùgbọ́n tó bá mu ọtí yóò bá nísì. Ọbẹ̀ lè sọ ọjọ́ tí ẹlòmíì ò kú fún. Allah.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, Facetv was Swoobie.